Hi everyone, welcome to my channel. Kó sá bàbá. Ẹ ṣeun sá. Àkójọ mẹ́ta. Àwọn ènìyàn. Ẹ jọ̀ọ́ jẹ́ kí àwọn èèyàn mọ bí ẹ ṣe jẹ́ o bàbá. Orúkọ mi ni Olóyè Ifákáyọ̀dé Ọláyíwọlá Àlàó Fáníyì. A bí mi ní ìlú Òṣogbo ní ojú ibi tí à ń pè ní Pópó ní agboolé Ọdẹ́ńlọ Àgbọ̀ngbọ̀n ní Pópó ní Òṣogbo. Ojú ọ̀nà tó lọ já sí ààfin ni, ibùsọ̀ díẹ̀ ni sí ààfin. A bí mi ní bí 60 ọdún àti 5 sẹ́yìn. Mo bẹ̀rẹ̀ iléèwé àkọ́bẹ̀rẹ̀ náà l'Óṣogbo. Mo sì ka ilé ẹ̀kọ́ gíga náà ní Ọ̀wọ́ Ọ̀pẹ ní Òṣogbo. Fún àwọn ìdí mi láti tẹjúmọ́ Ifá dáadáa, mo bẹ̀rẹ̀ Ifá kíkọ́ láti ọ̀dọ̀ bàbá mi. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣípò padà ní 1974, January 5, 1974, mo sún síwájú láti bẹ̀rẹ̀ Ifá kíkọ́ ní ọ̀dọ̀ olúwo mi àkọ́kọ́. Wọ́n ti di olóògbé báyìí. Àwọn ni àràbà àná, Ifágbèmí Àkànní Ọmọ́tọ̀sọ́ Onífádé, tí wọ́n jẹ́ àràbà Òṣogbo ti àná. Mo lo ọdún 3 àtààbọ̀ ńbẹ̀ mo kọ́ nípa iṣẹ́ ẹ̀bí, Ifá kíkọ́ náà, ẹbọ rírú, èyí a tó ṣe ìwòsàn fún àìsàn oríṣiríṣi. Nígbà tí ẹ̀kọ́ yẹn ò tí ì tó mi tó, torí mo fẹ́ kí n tún ju bàbá mi lọ, torí bàbá mi gbajúgbajà ni ní káàkiri 40 ìlú nígbà ayé wọn. Mo wá tún bọ́ sí ọ̀dọ̀ olúwo mi ẹlẹ́ẹ̀kejì tí a mọ̀ sí Olóyè Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùúbọn. Ibẹ̀ ni mo bọ́ sí 1977, tó sì jẹ́ wípé mo bẹ̀rẹ̀ Ifá. Mo tó àkọ́túnkọ́ Ifá ni mo ń kọ́ ní tó àtẹ̀yàn ti ṣe ní graduate, tẹ̀yàn tó wá lọ ṣe masters àbí tẹ̀yàn lọ ṣe PhD Ifá. Mo kọ́ Ifá síwájú sí ńbẹ̀. Nígbà tí ó di 1980, àjọjọ bẹ̀rẹ̀ Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀ ni tí à ń ṣe ní móhùnmáwòrán, tó jẹ́ pé èmi náà ń kó ipa gẹ́gẹ́ bí ọmọ awo láti bẹ̀rẹ̀ di babaláwo di àgbà awo, kó tó di pé àti àwọn Buhari àti dí àgbọ̀ gba ìjọba ní 1983, ètò wọn lọ wá sí ìdádúró. Àkókò yìí mo wá bẹ̀rẹ̀ Ifá ní rẹpẹtẹ fún ara tèmi, ṣùgbọ́n olúwo mi Ẹlẹ́bùúbọn kò tí ì fẹ́ fún mi ní yọ̀ǹda torí èmi ni mo jẹ́ ọwọ́ ọ̀tún fún wọn. Ṣùgbọ́n àjò kì í dùn kí onílé ọmọ relé. Nígbà tí ó di 1985, December 1985, mo wá gba ìyọ̀ǹda tí a sì ṣe àwúre ètùtù àtàwọn àgbààgbà owó wà ńbẹ̀. Tí gbàdán mo padà sí agboolé bàbá mi ní agboolé Àgbọ̀ngbọ̀n Ọdẹ́ńlọ ní Pópó l'Óṣogbo. Ní báyìí ni mo tún wá bẹ̀rẹ̀ ẹ̀bí gbígbà, ìwòsàn ṣíṣe, ìlànà ti ìbílẹ̀ lóríṣiríṣi, tó sì jẹ́ wípé Ọlọ́run ní kí n gbawọ́ mi ṣiṣẹ́. Kò dáa tó nílé. Mo á tún bẹ̀rẹ̀ sí lọ tẹ̀síwájú ní Èkó. Mo ń lọ Èkó. Àwọn àgbà wa wọ́n jẹ́ bàbá olóògbé Fáṣínà Gbọ́lá Àkànó Fáṣínà, wọ́n jẹ́ àràbà ìlú Èkó nígbà náà. Wọ́n sì ní àwọn àgbà awo bí 30 ní abẹ́ wọn. Mo tún ń kẹ́kọ̀ọ́ sí pé ẹ̀kọ́ Ifá kò lópin, ṣùgbọ́n mi ò fi Èkó ìṣe pé mo dó ń bẹ̀ pátápátá. Ká ń lọ ọbẹ̀ bí ìdàbọ̀ ni, kí n lọ ọjọ́ 10, kí n lọ ọ̀sẹ̀ kan, pàtó padà wálé ní Òṣogbo. Mo ní àgbà awo mi náà ní Ìbàdàn. Mo ní àgbà awo mi náà ní Ọ̀yọ́. Mo ní àwọn ọ̀rẹ́ àjọ jẹ́ pé àjọ bẹ̀rẹ̀ Ifá kíkọ́ ni àwọn náà ti dá dúró ní Ògbómọ̀ṣọ́.
àjọ ń fi ìmọ̀ yí ìmọ̀ ni torí èyí tí ń bẹ nù mi kò sí nù rẹ tí ń bẹ nù rẹ kò sí nù mi a tún bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú kó tó di pé ọ̀nà ti òkèèrè ó wá sí fún mi 1996 ni mo kọ́kọ́ tẹ bàálù létí lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà orílẹ̀-èdè tí mo kọ́kọ́ lọ ìlú ńlá tí mo kọ́kọ́ wà ní Philadelphia mo sì lò bí oṣù kan bẹ̀ mo bọ́ sí New York mo lò ọ̀sẹ̀ méjì péré níbẹ̀ mo lọ sí Chicago bó ṣe jẹ́ ibi tí ó tutù tó mo lò bí ọ̀sẹ̀ mẹ́ta ń bẹ̀ lọ bá àwọn ọmọ ó tún lọ tẹ̀síwájú sí mo káàkiri àwọn ìlú míì mo lọ sí Atlanta Georgia ibẹ̀ ni àyè tó ti wá gbà mí dáadáa torí àwa dúdú àwọn dúdú tí wọ́n ti kó lẹ́rú tí wọ́n tún bí àwọn èèyàn lẹ̀ tí wọ́n dúdú bí mi bí rẹ báyìí wọ́n pọ̀ ń bẹ̀ dáadáa mo ṣàwó ń bẹ̀ dáadáa ṣùgbọ́n mi ò tẹ̀yẹ kankan fá lọ́hùn o mo ń ṣe ifá fún wọn ni àwọn tí ó bá tẹ̀fá ni kó máa bọ̀ alé sí Nàìjíríà kó lè jẹ́ èrè ń jẹ fún àwọn awo ẹgbẹ́ mi yòókù náà nílé àti pé kó lè bá a kún bẹ́ẹ̀ náà mo tún ti mọ àwọn èèbó aláwọ̀ funfun tí a mọ̀ pé mà sí Cuban babaláwo sọ pé Cuba àwọn ti wá ṣùgbọ́n wọ́n ìpínlẹ̀ tí wọ́n pọ̀ sí jù lọ ní Miami, Florida, Miramar, West Palm Beach àti gbogbo agbègbè míì Tampa, Tallahassee gbogbo àwọn ibi ní oríṣiríṣi bá ní Florida mo sáré pé mo lò oṣù 5 gbáko ní ìrìn àjò mi alákọ̀ọ́kọ́ kí n tó wá darí wálé nígbà tí mo darí dé náà ni mo wá múnú pamọ́ pé agboolé kò lè gbà mí kò sì lè gba àwọn àlejò mi gbà náà ni apilẹ̀ ibi tí a wà níbí ní 1997 tí mo padà dé ní mo ra ìkan mo sì tó bẹ̀rẹ̀ irú àwọn ilé Ifáì ní kíkọ́ kó tó di pé Ọlọ́run tó ṣe ìtọ́jú alágbèéká kí gbogbo ètò tó máa gbòòrò síwájú sí i àwọn máwo mi wọ́n wá pọ̀ káàkiri mo wá ń fi ìrìn àjò ṣe ẹ̀ẹ̀kan lọ́dún mo lè lóṣù 3 àpadà wálé ń lo ọlọ́jọ́ gbọ́rọ̀ mọ́ mo lè lọ lóṣù kan àpadà wálé yàtọ̀ sí Amẹ́ríkà àwọn orílẹ̀-èdè míì tí mo tún lọ ní mo lọ sí Cuba torí ó wà nínú ìwé ìtàn pé wọ́n àwọn káwọn ẹrú lọ bẹ̀ ẹ̀sìn ìbílẹ̀ wa gbogbo tadúláwọ̀ ó gbilẹ̀ ní Cuba nígbà tí wọ́n pa òwò ẹrú run ìbẹ̀nú tí wọ́n ń yapa lọ wọ Amẹ́ríkà lọ Haiti lọ Panama Paraguay Uruguay mi ò tí ì lọ àwọn Paraguay tí mo pẹ́ ní orílẹ̀-èdè Venezuela ní Caracas ọrọ̀ ajé wọn dáa nígbà náà àwọn náà ní epo bíi tí a méjì ni mo lọ ṣùgbọ́n gbà yá àti ìṣèjọba náà rúkè rúdò wọ̀ bíi ti orílẹ̀-èdè wa wọ́n ra fi ibẹ̀ lẹ̀ jẹ́ àwọn Amẹ́ríkà ni mo wá ń tẹra mọ́ jù orílẹ̀-èdè míì tí mo tó lọ ò ní ẹbí òkè ìlú ọba wa ń bì tàgbọ̀n sí London mo ti lọ bẹ̀rẹ̀ mo ti lọ Zurich rí wọn gbogbo bẹ̀ bí àtẹ̀yìn kan ṣe ìgbafẹ́ ni tó yẹ pé kì í ṣe pé mo lọ ṣiṣẹ́ fá dandan kan bẹ̀ ṣùgbọ́n ibi tí mo ẹsẹ̀ mi dùn jù náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà tọ́lọ́run sì gbà fún wa láti tó jẹ mọ́ láti New York dé Philadelphia lọ Chicago lọ àgbà àwọn ìlú ńláńlá pàápàá jùlọ ní Atlanta nípínlẹ̀ Georgia Ọlọ́run gbà fún mi bẹ́ẹ̀ tí mo sì dá ilé ìjọ lẹ̀ níbẹ̀ tí a mọ̀ sí ilé orí Ifá Temple ní ibẹ̀ tó jẹ́ pé wọ́n ń ṣe ìsìn bẹ́ẹ̀ ní ọ̀sọ̀ọ̀sẹ̀ títí di òní àfi ìgbà tí kòró wà nìkan ní kálukú ń ṣe ìsìn ní online tó sì jẹ́ pé gbogbo àwọn ìjọ ọbẹ̀ wọn ò sẹ́kù wọn ò yànkù wọ́n sì ń pọ̀ sí i àwọn ọmọ tí wọ́n ń bí gbà náà àwọn náà tó ti ń ní aya tí ó jẹ́ ọkùnrin tí ń lọ́kọ àwọn náà tó ti ń bímọ a dúpẹ́
fún Ọlọ́run Olódùmarè fún àwọn ìrìn àjò náà débi tí adédè. Mo jẹ́ oyè Agbọ́gba Awo ti ìlú Òṣogbo ní ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún ní year 2000 mo jẹ oyè náà, tó jẹ́ pé àwọn tó ń fa àwọn oyè lọ́ mi lóríṣiríṣi tí wọ́n ń yẹ tí wọ́n ní bí ọdún 5 sẹ́yìn mo tún jẹ oyè Baálẹ̀ Àpòwe ti ilẹ̀ Oòduà. Mo jẹ́ ní abẹ́ àṣẹ ọba Ọọ̀ni, ṣùgbọ́n ọba Ìfẹ́tẹ̀dó ni wọ́n fi ewé oyè lé lórí tí àwọn ọba ńláńlá bíi 5 míì sì wà ń bẹ̀. Ó jẹ́ àwọn ìrìn àjò. Mo sì jẹ́ ara àwọn abẹnugan àwọn àgbààgbà oyè ní ìlú Òṣogbo ń bì. Mo jẹ́ igbá kẹrin sí Àràbà ti ìlú Òṣogbo, torí lẹ́yìn Àràbà a ní Àkọ́dá, ní Àṣẹ̀dá, kó tó wá kan èmi tí mo jẹ́ Àgbọ̀gbọ̀n. Ní ìlú Ilé-Ifẹ̀, Àgbọ̀gbọ̀n ní igbákejì Àràbà níbẹ̀, ṣùgbọ́n lọ́ṣogbo bí ìdálò níṣèlú eégún ní Gbowó Òde Òṣogbo, ipò kẹrin ni Àgbọ̀gbọ̀n wà nínú awo nílùú Òṣogbo ń bì. Ó wà lára àwọn tí wọ́n máa ń jọ ṣe àkójàánu àbí ètò nípa ọdún Ọ̀ṣun fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Nígbà tó di pé mi ò gbé ilé déédé mọ́, mo ra yẹ̀bá sẹ́gbẹ̀ẹ́ kan, gbogbo tí sì ń lọ níbi Ọ̀ṣun Festival Planning Committee wọ́n fi ń tó mi létí, èmi náà sì ń rí gbogbo ẹ̀. Àtijọ́ ń gbárùkù ti ọdún Ọ̀ṣun náà ni, àjọ ń gbé lárugẹ, àjọ ń ṣe ni. Kò sí irú ìrìn àjò yòówù tí mo lọ gbá láwo. Àkókò táwa ti fẹ́ ṣe ọdún Ifá ọba July, mo gbọ́dọ̀ rí pé mo wà nílé. Àkókò táwa fẹ́ ṣe Ọ̀ṣun Òṣogbo, mo gbọ́dọ̀ rí pé mo wà nílé. Ọdún Ifá ti tèmi àti Àràbà náà nínú oṣù kẹsàn-án September ní lọ́dọọdún, mo gbọ́dọ̀ rí pé mo wà nílé. Ó jẹ́ àwọn àlàyé mi. Ìbéèrè tẹ́ bá wá fẹ́ ẹ máa tún béèrè.